wèrè kan bẹ wèrè ni wèrè dìgbòlugi tí wọ́n dá a mọ̀ nínú ìlú. àmọ́ kò sí bí wèrè ṣe lè ya wèrè tó Ọlọ́run sí fíùsì kan lẹ̀. àìmọye wèrè tó ní kóòdì lọ́wọ́ tó yá sí pé kóòdì wọn Ọlọ́run fi la àlàyé tí ò yé. Ọlọ́run etí gbogbo ọpọlọ wèrè pákó mọ̀ ṣiṣẹ́ ibì kan Ọlọ́run máa ń sí ilẹ̀. wèrè kan wá ń bẹ nínú ìlú wèrè sẹlẹ́bù ni wèrè tó go viral nínú ìlú ni tí gbogbo àwọn tí ń bẹ nínú ìlú tí wọ́n dá a mọ̀ dáadáa. ó wá lè bá ọba ńjọ́ kan ó ṣe dúró síwájú ọba nu ó bá sọ fún ọba ó ní ìrẹ̀ ọba mo fẹ́ ṣe wáàsí fún ọ mo sì fẹ́ jó gbọ́ mi ṣé wọn náà ó dá ṣe wáàsí afẹ́ gbọ́. àdùnìyá ìdá kàsátì àwọn kàsátì. ẹgbọ́n tí wèrè yìí wí ó ní ìrẹ̀ ọba ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ yìí wáàsí ni sì lè dì í mú dáadáa. gbogbo tàbí ìrù àgbékalẹ̀ tí wọ́n lò nu ọ̀rọ̀ yìí wèrè ló to gbogbo ẹ̀ kalẹ̀ kàádélẹ̀ kí n gbọ́. àdùnìyá ìdá kàsátì àwọn kàsátì. Number 1. wọ́n ìdá halátì àwọn halátì. ọ̀rọ̀ wèrè ni o. wọ́n ìdá àìnà àtìnà àti. ó di kẹta. wàkàmì màrídìní udina fama udina. wàkàmì kúbúrin túbùnà wàmà túbùnà. wàkàmì màlìkì rúfi àtìláwù àlàmàtù. wàlámà àlàmàtà. ẹni Ọlọ́run bá ń bẹ láàrẹ̀ kó bá ń gbọ́lọ̀ tóbi dáadáa. wọ́n tó bá dá lójú ń pò ní kú nìkan ni kó má gbọ́lọ̀ tóbi. àdùnìyẹ ìdá halátì àwọn halátì. wèrè bá ń wí bẹ́ẹ̀ fún ọba oníṣẹ́ aráyé tá a wà yìí ìjọ tó bá ti dùn fún ọ náà ni ó máa sáré bí ó ṣe kóró fún ọ. wá ìdá kàsátì àwọn kàsátì. ṣé aráyé yìí ayé yìí ni ó wọ̀ ọ́ lásọ òun náà sì ó sì tún máa sáré bó ṣe rìn o. wá ìdá àìnà àti ìnà àti. ayé yìí ni ó sáré késo rẹ pọ́n tó sọ ayé rẹ bá sì pẹ́ tán òun ni oníjó orí jẹ. kàmí màrídìí ni udina fama udina. wèrè ń sọ fọba ń gbé ìrẹ ọba ó pọ̀ nínú àwọn tá a lè bẹ̀ wò lọ́sibítù ó já sí pálá rẹ̀ ni àmọ́ àwọn tó lè bẹ̀ wò yóò tún ṣáájú ẹni tí wọ́n lè bẹ̀ wò kú ẹlòmíì kò rẹ̀ rárá fa ó lè bí aláàárẹ̀ wò ni aláàárẹ̀ tí wọ́n lè bẹ̀ wò ó sì tún wá padà wá sin ẹni tó wá bẹ̀ wò ayé ni máa dára bẹ́ o ṣé ẹ rí kú tó mú àárẹ̀ dání ó tún pọ́n yín lé ni àwọn kú tí ò bá mú àárẹ̀ dání ṣé challenge ẹ̀ ní pé kó rẹ̀ kó tó kú wọ́n lè yẹn sùn náà ni ó wá fọwọ́ rọrí kú ẹ̀yìn màgbẹ́kọ̀ tó kàn lójú àlá ó yẹn change venue mọ́ lọ́wọ́ nípa ẹlòmíì kan sùn jẹ́jẹ́ ni ń sùn jẹ́jẹ́ ni wọ́n sì change location mọ́ lọ́wọ́ the sí ọ̀rọ̀ bí pọ́hùn lálàá ni alikiyama ni ó tó lajú. kàmí kúbúrin túbùnà wàmà túbùnà. ó ní ìrẹ ọba ojoojúmọ́ náà ń mọ sàárè ojoojúmọ́ náà ń gbé sàárè bá a ṣe wá ń gbé sàárè lójoojúmọ́ tó à ń rí sàárè lójú báyìí a sì túbà kò sẹ́ni tí ó mọ̀ pé wọ́n ní kú àmọ́ kó fẹsẹ̀ ẹlẹ́hùn a sì ń postpone ìtúbà bí ìgbà tí tíkú bá dé yóò postpone ọjọ́ kò sí ní postpone rẹ̀ ẹ wo bí tíkú chip dé nísìn nígbà wọn tó bá kú ládùúgbò àwa sì gbọ́njú mọ́gbà táyé sì ń bẹ láyé táyé sì wà ní original gẹ́gẹ́ bá ṣe kéré mọ̀ yìí náà agbọ́njúmọ́ díẹ̀ ládùúgbò kò bá já gbogbo ló kú gbogbo wa nílé dáwọlé á dúró de ra wa lẹ́nu ọ̀nà báyìí ni á wọlé ní jẹ̀mọ́ ni níbi àyà jíjà àyà wọn máa já pé òkú la fojú rí ẹ wo bó kú ṣe chip nísìn kọ́dà ní sàárè àwọn kan tún gbé Snapchat pẹ̀lú òkú báyìí we are going right now on a burial level kọ́dà níbi tí kú chip dé kásàrà ìlú bá fẹ́ pa ẹlòmíì ló fẹ́ lè sọ pé kásàrà ìlú dúró ná yẹn ṣe Snapchat ìṣẹ́jú kan yẹn gé àwọn followers mi mọ̀ pé kú ti dé ibi tí gbogbo ẹ̀ chip dé. kàmí kúbúrin túbùnà wàmà túbùnà. wákàmí málìkì rúfi àtìláwù àlàmàtù. fàlámà àlàmàtà. ẹni Ọlọ́run bá ń bẹ láàrẹ̀ kó bá ń gbọ́lọ̀ tóbi dáadáa. kí n rúfin àtìláwù àlàmàtún. mélòó ẹni tí ayé gbé gorí àga tó ti rí pé àpẹẹrẹ oríire ti dìde lára rẹ̀ ẹ̀mọye ológo àtijọ́ tó ti ń rí ògo rẹ̀ mọ́ kò dé lọ́tọ́gò òun dé ikú sì mú lọ. sórí gbogbo òkè gíga míì tó ń béèrè lọ́dọ̀ Ọlọ́run tí ò ti yọ̀ǹda fún ọ ó lè jẹ́ Ọlọ́run ńlá ọlọ́wọ́ kú ni o kò sí gíga tí ò ní tó fẹ́ gbà o gíga míì ń bẹ ẹ̀mí rẹ ló fẹ́ gbà Ọlọ́run wá ní tá a fi gbé ọ débẹ̀ ń kúkú já fi sú ẹ̀mí rẹ̀